Another 365 days begins to the 2nd of July. Happy birthday to Ananzon Niga Olawale Abosede. Ogúnogún ìkúnlẹ̀wé àkàlàmọ̀gbé pọdún jọ ti ṣọdún èyí ò wá ṣọ̀pọ̀lọpọ̀ lágbára Olódùmarè wà nífẹ̀ẹ́ iṣẹ́ àṣemọ lókè pẹ̀ ló ti mọ orí fún ọ̀nà ìmọ̀ ọgbọ́n mi. ìyẹn pàtàkì mọ̀ lọ́kàn sí mi lónìí àmì ọ̀nà fún ìmọ̀ kọ́lá mi ó pé mo wí fún ọ pé kó dàgbà kó dògbò kó túbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ nínú ọlá nínú ìgbéga nínú àṣeyọrí oníwájú báyìí ó mọ lò ní báwọn dèrò ẹ̀yìn òsì ní rámáyé ò lágbára ìgbà. ǹlẹ́ Ọláwálé Abọ́sẹ̀dé ọmọ ọlọ́jọ́ ìbí òní mo ṣe bí ọ̀wọ̀ lu bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lọmọ lọ́wọ́ máa dẹ̀ ọlọ́wọ̀ kì í jẹrẹ nítorí ẹni ló ṣe wá bá yín lórí lọ́jọ́ sí èjì àlùmí ọmọ iye ọkà ọmọ ìmẹ̀kún ajílété dàǹdùrí ajá òpó òǹdà èjì àlùmí ìyẹn dùn ọkà lóní kókó ìyẹn abara funfun nínú odó ọkà abara pàìpàì ọlọ́pàdà mo ṣe bẹ́ẹ̀ mẹ́kọ̀ọ́ dání ò bẹ́ẹ̀ bá mẹ́kọ̀ọ́ dání ẹnu rẹ̀ yín èkúrò Ọláwálé ọmọ Abọ́sẹ̀dé ò mọ́dún tuntun rẹ lónìí ire ọlá ire owó ìgbéga báyìí ló mọ̀ jẹ́ tirẹ̀ o wà ní rámáyé ò sì ní kánjú kò sì ní bọ́jọ́ lọ́jọ́ lọ láṣẹ ètò àbí ó ti mọ orí fún ọ nìyí mọ́ gbọ́. jòjò kì í ṣòwò báyìí kú mọ̀ lọ́jà kó báyìí lára ọ̀tá ní oníbàwọn fa ìsùn lùgbà kò sì ní fẹ̀wọ̀n lùgbà láṣẹ ètò àbájú báyìí náà pọ̀ pa ibi tí ń rí síwájú lọ láàrin ó mọ̀ lọ ní báwọn dèrò ẹ̀yìn ibi tẹ́gbẹ́ ẹ̀ ti náwó báyìí ní báwọn nájú ń bẹ̀rù inú òsì ní tọ́ lọ́wọ́ rẹ̀ ní olùkọ́lá ìyá ẹ̀ ló pé mo wí fún ọ lónìí pé Ọláwálé Abọ́sẹ̀dé ọmọ ọlọ́jọ́ ìbí òní ọdún tó mú yìí ọdún ayọ̀ ni ó jẹ́ fún ọ.